Tọ́ mo kí gbogbo ẹ̀yin àgbàlagbà, èmi tí náà wòlíì àpáta náà ni, eléyìí ni ẹ̀bẹ̀ àwọn àgbà. Bẹ́ẹ̀ ni, òun ní ewé àjẹ́ òbàlẹ̀ òòjọ́, ṣe ti rí, ẹ wò dáadáa, eku ẹ̀lírí mẹ́ta, eku ẹ̀lírí mẹ́ta, ẹ rí, ṣe rí bí mo ṣe ń tò ó, ẹ bá fi odidi atare kọ̀ọ̀kan sí wọn lẹ́gbẹ̀ẹ́, ṣe ti ń rí báwọn, ṣe ti ń rí, ṣe ti rí, eku ẹ̀lírí mẹ́ta, atare mẹ́ta, ẹ̀bẹ̀ àwọn àgbà ni, ẹ wá fi ewé àjẹ́ òbàlẹ̀ mi ẹ fi bò ó. Tọ́ kò jù báyìí náà lọ, ajẹ́bí iná o, alábí òrùn, ẹ jẹ́ ká lọ dán wò.